wọlé àmọ́lẹ̀ ṣé Mustapha wájú ọlọ́run. Afọlámọ̀ kámọ̀ ṣé Mustapha bẹ̀rẹ̀. Afọlámọ̀ kámọ̀ ṣé Mustapha bẹ̀rẹ̀ o. Àwọn àfa àlífà wa. Àwọn khalifa wa. Muhammad Ishaq. Muhammad Ishaq. Ẹ tún pariwo lẹ́ẹ̀kan sí. Ẹ tún pariwo lẹ́ẹ̀kan sí. Ohun tí mo fi ní ká bá ara wa dúpẹ́ lórí. Ohun tí àbá fi ní bá ara dúpẹ́ lórí ẹ̀. Ó gbọ́ lẹ́nu bàbá Ṣáná Mustapha. Bàbá gbọ́ lẹ́nu bàbá wa àgbà sílẹ̀. Wọ́n ní lọ́jọ́ àlìkìyámà. Wọ́n ní jọ́ àlìkìyámà. Wọ́n ní láì mẹ́fà látó. Wọ́n ní láì mẹ́fà látó. Ọlọ́mọjà wo bá wọn tó. Ọlọ́mọjà bá wọn ta àwọn bá wọn tó. Ara ká mọ́ bá wọn tó. Ara ká mọ́ bá wọn tó. Ni àwọn àlífà Ishaq ń ṣe lọ́wọ́ yìí. Ni àwọn bàbá khalifa Ishaq ń ṣe lọ́wọ́ yìí. Ọlọ́mọjà agbóhun títò ọjọ́ náà. Ọlọ́mọjà agbóhun títò ọjọ́ náà. Báwọn bàbá ṣe ṣàlàyé títò ọjọ́ náà. Báwọn bàbá ti ṣàlàyé títò náà. Téèyàn bá gbọ́. Béèyàn bá gbọ́. Èèyàn mọ ọbẹ̀ lọ́hùn, èèyàn mọ sunkún. Èèyàn mọ ọbẹ̀ lọ́hùn, èèyàn mọ sunkún. Ó mọ̀jẹ̀ ń bá wọn tó. Mọ̀jẹ̀ ń bá wọn tó. Ọlọ́mọjà bá wọn tó. Ọlọ́mọjà bá wọn tó. Nígbà tí bàbá Muideen Bello. Bàbá Muideen Bello. Ó ṣe késẹ́ẹ̀tì kan. Wọ́n ṣe késẹ́ẹ̀tì kan. Àwọn tó gbọ́ lọ́hùn yé wọn gbà àárín wọn. Àwọn tó gbọ́ lọ́hùn yé wọn gbà àárín wọn. Bàbá ló jẹ́ àṣẹ̀ṣẹ̀. Bàbá ló jẹ́ àgbọ́ wákàtí bàbá dá mẹ́. Bàbá ló jẹ́ àgbọ́ wákàtí bàbá dá mẹ́. Bàbá Muideen Bello. Bàbá Muideen Bello. Pé tẹ́ ń bá tí ń gbọ́ kìjikìji láàlẹ́ kì í yá ọmọ ànábì ní ń pọ̀yàn ọ̀rẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá tí ń gbọ́ kìjikìji láàlẹ́ kì í yá ọmọ ànábì ní ń pọ̀yàn ọ̀rẹ́ Ọlọ́run. Nígbà tí ìdààmú bá bá wọn tó tò nígbà ìdààmú bá wọn tó tò. Nígbà tí ìdààmú bá bá àwọn tó tò. Tí wọn ò mọ bí wọn ó sá sí mọ́. Tí wọn ò mọ bí wọn ó sá sí mọ́. Ó kálukú mọ̀ retí ànẹ́bì. Ó kálukú mọ̀ retí ànẹ́bì. Àwọn bàbá ní gbogbo òkè ayé ó parapọ̀ lọ́kàn. Àwọn bàbá ní gbogbo òkè ayé ó parapọ̀ lọ́kàn. Òkè ó mọ yíbọ̀ wá. Òkè ó mọ yíbọ̀. Lọ́dọ̀ àwọn tó tó. Lẹ́pẹ́ lọ́dọ̀ àwọn tó tó. Ẹ dákun bó ìlọ̀rùn ṣe ní báyìí. Ẹ dákun bó ìlọ̀rùn ní báyìí. Ẹ̀rù ìmọ̀ bàyẹn ni. Ọlọ́run afọlámọ́lẹ̀ ṣe Mustapha bí. Afọmọ́lẹ̀ bàbá àbá sílẹ̀ bẹ̀rẹ̀ ọjọ́ náà. Ọlọ́run káàkiri Ọlọ́run kú lé ní o. Kó kí wa káàbọ̀. Ẹjọ́ bẹ́ẹ̀ ni ó dálé. Dára. Àwọn àfáwà Muhammad Ishaq. Bàbá àgbẹ́lá ṣẹ́ǹfù. Ọlọ́ba Adótì. Ọlọ́ba Akóyè. Ọlámọ́lẹ̀ ṣe Mustapha bí ọlọ́run. Ọlọ́dọ̀ àwọn tó kúnlẹ̀ kéwú. Ọlọ́dọ̀ àwọn tó kúnlẹ̀ kéwú. Ọlọ́run ò. Ládàdí iye wọn. Ní àdàdí iye wọn. Wọ́n láàgbà tí wọ́n ń kọ yín lálífù. Bàbá àbàtẹ́ ń kọ́ níbí. Wọ́n láàyè àwọn Rùwánì àti ń bẹ lára. Wọ́n láàyè àwọn Rùwánì àti ń bẹ lára. Bàbá Alálìkínbá. Bàbá Alálìkínbá ń sẹ́yìn. Wọ́n láàyè Rùwánì àti ń bẹ lára. Wọ́n láàyè Rùwánì àti ń bẹ lára bàbá náà. Wọ́n láàyè tí bàbá yẹn dá. Bàbá yẹn fi jẹ́ pé ọdún kọ̀ọ̀kan ẹ̀kan náà ni bàbá jẹun. Tó fi jẹ́ sí pé ẹ̀ẹ̀kan lọ́dún ni bàbá wa àgbà Alálìkínbá nínú sẹ́yìn jẹun. Bàbá jẹun ní ọdún Iléyá. Bàbá jẹun lọ́dún Iléyá. Ó tún di ọdún àwẹ̀. Ẹ̀ẹ̀mejì náà ni ẹ̀ẹ̀mejì ni wọ́n jẹun. Ọlọ́run ọlá bàbá yìí lọ́dọ̀ Ọlọ́run. Àlùbáríkà tí wọ́n béèrè. Ọlọ́run jó dáhùn. Ọlọ́run ṣe Mustapha àjọ ọlọ́run. Ọlọ́run bàbá wa. Ọlọ́run ṣe tèmi. Ọlọ́run ní ṣe tèmi nínú wéré. Ọmọ kéwú tí ṣe. Gbogbo ọmọ kéwú tí ṣe. Náà ló ṣe. Bẹ́ẹ̀ ṣe. Ọlọ́run mo sì gbọ́ lẹ́nu bàbá. Bàbá gbọ́ lẹ́nu bàbá náà. Wọ́n ní àtúbọ̀tí òru. Wọ́n ní àtúbọ̀tán ni òru. Ilé ọmọ ni. Àtúbọ̀tán òru ilé ọmọ ni. Àtúbọ̀tí òru. Àtúbọ̀tán òru ilé ọmọ. Ọlá ohun tí wọ́n wí ń jọ̀hún. Ilẹ̀ ní mọ́bọ̀ yìí. Ọlọ́run. Wọ́n wá jọ òkun ókun bìrìmù. Wọ́n jọ òkun bìrìmù. Ó ti yọjú mọ́lẹ̀. Wọ́n sọ ọdún òkun. Salatul Fatihi. Lọ́dọ̀ àwọn bàbá iṣẹ́ náà Mustapha al-Mubarak. Ẹlẹ́ẹ̀kẹta lọ́dọ̀ bàbá àgbà sílé. Ibi tẹ́tẹ́ àrùn ni. Kò sí kéwú mẹ́rún. Àlùbáríkà ní bẹ́ẹ̀. Ọlọ́run. Wọ́lá bàbá yìí lọ́dọ̀. Ọlọ́run. Wọ́lá ọjọ́ tí bàbá fẹ́ sílẹ̀kùn má ṣe jù lórí. Tó ní nǹkan ní káì. Àṣejù ní gbérí. Ọlọ́run.
ọlọ́run àbíọ́ àbíọ́ àléfà wa àníbà wa ọlọ́mọsẹ̀ lórí ọlọ́mọsẹ̀ lórí ọlọ́mọsẹ̀ lórí ọlọ́mọsẹ̀ lórí ọlọ́mọsẹ̀ lórí ọlọ́mọsẹ̀ lórí àwígbọ́ àwígbọ́ àwísẹ́ àwísẹ́ àwígbàyìn àwígbàyìn ọlọ́run fi sọ̀rọ̀ ẹ̀ta ọlọ́run fi sọ̀rọ̀ ẹ̀ta yẹn ọlọ́sẹ̀ Mustapha lọ́dọ̀ ọlọ́run ọlọ́sẹ̀ Mustapha wájú ọlọ́run àwọn tànẹ́ wọ́n sọ wọ́n rí sọ ayé ò sọ wọ́n lẹ́nu ọlọ́run ọjà yóò sọ ilẹ̀ mọ́jà yóò sọ ilẹ̀ nù ọlọ́mọlẹ́sẹ̀ Mustapha wájú ọlọ́run àwọn ti jẹta wọ́n sọ wọ́n rí sọ ayé ò sọ wọ́n lẹ́nu ọlọ́mọjọ máa ráyè ọlọ́mọdé ayé sọ ilé nù. Gbogbo ọjọ́ tí wọ́n bá pàtẹ àbùkù. Gbogbo ọjọ́ wọ́n bá pàtẹ àbùkù. Pé ẹ jẹ́ kí lágbájọ́ wà nà. Ẹgbẹ́ lágbájọ́ wà nà. Ọlọ́run sọ di ọjà àbùkù. Ọlọ́run jọ sọ di ọjà àbùkù. Ọlọ́run ṣe Mustapha. Ọlọ́jọ́ wọn dájú ẹ̀sìn ọ̀nà. Ọlọ́jọ́ wọn dájú ẹ̀sìn. Wọ́n jẹ́ ọjọ́ tí wọ́n dájú ẹ̀sìn ọ̀nà fún bàbá sí. Ọlọ́jọ́ wọn dájú ẹ̀sìn ọ̀nà fún bàbá sílé. Gbogbo àfáà pé wọ́n retí kí bàbá ó kábùkù. Wọ́n retí kí bàbá ó kábùkù. Nísẹ̀yìn ní jọ́. Nísẹ̀yìn jọ́ náà. Wọ́n lọ gbé wòlíì kan wá. Wọ́n lọ gbé wòlíì kan wá. Wọ́n lóhun ni kó wá sọ̀rọ̀. Wọ́n lóhun ni kó wá sọ̀rọ̀. Wọ́n wá tẹ tẹ́ǹtì àbùkù kalẹ̀ fún bàbá. Wọ́n wá ta tẹ́ǹtì àbùkù fún bàbá àgbà sílé. Gbogbo àwọn bàbá wa pupa ní bẹ́ẹ̀. Gbogbo bàbá wa pupa ní wọ́n bẹ́ẹ̀. Ní Ṣakí. Nígbà bàbá dé jòkó. Nígbà bàbá dé jòkó. Ṣé òtún wọn lọ pè wá? Ṣé ìwọ́n lọ pè wá? Ṣé Aliwo Judi ni? Ṣé Aliwo Judi ni? Orúkọ rẹ̀ ni. Orúkọ rẹ̀ ni. Wọ́n lọ pè wá. Wọ́n lọ pè wá. Àgàtẹ́ ìjókòó. Àgàtẹ́ ìjókòó. Ọ̀gá tó sílì. Ọ̀gá tó sílì. Wọ́n wá gbé bẹ́ǹsì fún bàbá. Wọ́n wá gbé bẹ́ǹsì fún bàbá. Bẹ́ẹ̀ni gbogbo wa jókòó. Ìbẹ̀ gbogbo wa jókòó. Bàbá wa. Àtàwọn bàbá wa. Àti gbogbo jàmáà sí. Àti gbogbo jàmáà sẹ́yìn. Nígbà wọn jókòó. Nígbà wọn jókòó. Wọ́n retí àbùkù tí ó kan ara wọn. Wọ́n retí àbùkù tí ó kan ara wọn. Rọ́ìdù ti ń sọ̀rọ̀ lọ́wọ́. Rọ́ìdù ti ń sọ̀rọ̀ lọ́wọ́. Ó dá bàbá mọ́. Ó dá bàbá mọ́. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní kójú ọlọ́run sú. Ọlọ́run ní kójú ọlọ́run sú. Láàárọ̀ ọjọ́. Láàárọ̀ ọjọ́ náà. Òjò sú. Òjò sú. Gbogbo sámà dúdú. Gbogbo sámà dúdú. Ọlọ́run kó mọ ju ọwọ́ kọ̀ọ̀kan lẹ̀. Ọlọ́run mọ ju ọwọ́ kọ̀ọ̀kan lẹ̀. Gbogbo àwọn gáúsù ń sáwọ mọ́sálásí. Gbogbo àwọn gáúsù ń sáwọ mọ́sálásí. Gbogbo wọn ń sáwọ mọ́sálásí. Gbogbo wọn ń sáwọ mọ́sálásí. Àjòkó. Bàbá jòkó. Ọ̀ka tẹ̀lé wọn. Àká tẹ̀lé wọn lọ́wọ́. Bàbá lẹ́nìkan ò gbọdọ̀ jí. Bàbá lẹ́nìkan ò gbọdọ̀ jí. Séhùn tí wọ́n lọ pé. Séhùn tí wọ́n lọ pé. Òun náà palẹ̀ agbádá. Òun náà palẹ̀ agbádá mọ́. Ó fẹ́ wọ mọ́sálásí. Ó fẹ́ wọ mọ́sálásí. Bàbá wa Séhùn pupa. Bàbá pupa. Séhùn pupa. Bàbá sísàlẹ̀ ọlá. Bàbá ṣe pupa nísàlẹ̀ lá. Bàbá ṣe tó rà ní. Wọ́n wá sọ fún àwọn ọ̀fẹ́ ẹja wọ mọ́sálásí. Wọ́n wá sọ fún àwọn ọ̀fẹ́ ẹja wọ mọ́sálásí. Bàbá ní kí n sáfẹ́ dà. Bàbá ní sáfẹ́ dà. Kìí ṣe òfin mi sọ̀rọ̀ àṣírí ẹ̀dá lè mí. Ẹ̀dá ìsáfẹ́dà o. Adépọ́lọ́hùn ní. Ìbá jẹ́pọ́lọ́hùn ní bọ̀. Ìwọ́n wá jókòó lẹ́gbẹ̀ẹ́ mi. Ìwọ́n kọ́ wá jókòó lẹ́gbẹ̀ẹ́ mi. Wọ́n kálukú sáwọ mọ́sálásí. Wọ́n kálukú sáwọ mọ́sálásí. Bàbá sì ka tẹ̀sùbá rẹ̀. Bàbá ka tẹ̀sùbá rẹ̀. Sì ní ọmọ kan sókè. Ọmọ kan sókè. Gbogbo sámà ń ká. Gbogbo sámà ń ká. Sámà funfun padà. Sámà funfun padà. Ọ̀rọ̀ ìdùn ni mo dúpẹ́ lọ́dọ̀. Ọ̀rọ̀ ìdùn ni mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tí ń wò kó dìde ní. Ẹni tí ń wò kó dìde ní. Bá ṣe pé bàbá yìí dìde. Bàbá kí àbá yìí dìde ní. Yóò sí nǹkan láyé. Ipò sí nǹkan láyé wọn. Nígbà bàbá yóò ti Nígbà bàbá yóò ti dìde. Wọ́n á gbé máìkì fún bàbá. Wọ́n á gbé máìkì fún bàbá. Bàbá ló ṣe wá sí. Bàbá ló ṣe wá sí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àfáà ní. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àfáà wá ní. Àfọlọ́wọ́ jà sí fún yín. Bọ́lá ìṣe mú sọ́fà. Bọ́lá àmọ́lẹ̀ ṣe mú sọ́fà wájú ọ̀rọ̀. Àwọn jáde. Bọ́lá àwọn ọjọ́ máa ń jáde. Bọ́lá bísímìlá àsọ̀rọ̀ àtẹlẹfà. Bọ́lá sọ̀rọ̀ àtẹlẹfà àtẹlẹfà. Sọ̀rọ̀ àtẹlẹfà àti. Sọ̀rọ̀ àtẹlẹfà àti. Àwọn ìyá wa tó lọlé. Àwọn tó lọlé. Ọlọ́run. Ọlọ́run. Bá wa kẹ́ wọn. Bá a kẹ́ wọn. Bá wa kẹ́ wọn. Bá a kẹ́ wọn. Gbogbo bòdè tí wọ́n kàn. Gbogbo bòdè tí wọ́n kàn lọ́nà. Ọlọ́run wọlá pé ńgbà dọ́dọ̀ bàbá tó fẹ́ wọn. Wọlá pé ńgbà dọ́dọ̀ bàbá tó fẹ́ wọn. Bàbá yá fi wọn. Bàbá láwọn yá fi ìyá náà. Àwọn tó sì lè yá fi. Àwọn tó sì lè yá fi èèyàn. Wọ́n kò bá yá fi. Tí wọ́n bá yá fi èèyàn. Wàhálà ni. Wàhálà ni. Gbogbo bòdè tí wọ́n kàn. Gbogbo bòdè tí wọ́n kàn. Ọlọ́run. Mo bá kọ́ wọn lẹ́kọ̀ọ́. Bá kọ́ wọn lẹ́kọ̀ọ́. Bí wọ́n ṣe kọjá. Bí wọ́n ṣe kọjá. Gbogbo bí wọ́n bá dé. Gbogbo bí wọ́n bá dé. Ọlọ́run. Ọlọ́run. Wọ́n ni ó dá wọn lẹ́kọ̀ọ́. Wọ́n ni ó dá wọn lẹ́kọ̀ọ́ náà. Ànábì ni ó ṣáájú fún. Ìgbẹ́lẹ̀ dájú fún sáà. Ìmọ́lẹ̀ ànẹ́bì. Ìmọ́lẹ̀ ànẹ́bì ni ó ṣáájú fún wọn. Wọ́n láàtọrọ ayé. Wọ́n láàtọrọ ayé yìí. Bẹ́ẹ̀ ni ó ṣe fún. Bẹ́ẹ̀ ni ó ṣe fún wọn náà. Gbogbo òkú ẹnìkan. Agbègbè òkú ẹnìkan kan wá ájà lọ́la mẹ́sì. Ìyá wa rájà lọ́la mẹ́sì kò. Ó kà wọ́n nìkan. Ó kà wọ́n nìkan. Ọlọ́run pẹ̀lú. Ọlọ́run pẹ̀lú yín. Ọlọ́run tó ní ẹrù lánàá. Ọlọ́run tó ní ẹrù lánàá. Orúbọ̀ látò ní. Ọlọ́mọdé ó tẹ̀ ìmọ́jọ́. Májòrí ó ta. Májòrí ó ta yóò.
nígbà dọ́dọ̀ bàbá nígbà dọ́dọ̀ bàbá àtàfà ọ̀rọ̀ kan àdúrà lọ́dọ̀ ọ̀rọ̀ kan àdúrà tó àfá wà ń pé bàbá ìyá wa Mẹ́síkò bàbá ń pè ya Mẹ́síkò ọlọ́mọ kàwọn kò báyìí ọlọ́mọ kàwọn kò báyìí bàbá já mi ojú pé àmì bàbá já mi ojú pé àmì ó àmì ó wọ́n ti wẹ̀ wíbẹ̀ ìyá Mẹ́síkò àjọlẹ̀dá yìí ojú yín náà ní kẹ́ẹ̀tì kò ojú yín náà ní kẹ́ẹ̀tì kò Salatul Fatihi gbogbo orí kọ̀ọ̀kan pátá àtọmọ àtàwa àti rábọ́nú òjì sọ́lọ́ rẹ̀ fi sọ wa Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.